la lè gbé Ifá sí o. Ọ̀nà àkọ́kọ́, ohun tó ń ti ẹnu Ọ̀rúnmìlà jáde. Ìjọba ní ká pé Ifá àti kàkì Ifá, ohun tó ń ti ẹnu Ọ̀rúnmìlà jáde. Ọ̀rúnmìlà rẹ̀ tẹ̀lé kejì ní pé Ọ̀rúnmìlà tún wá fi ṣe atọ́nà fún ẹ̀dọ̀mọ aráyé. Àwọn nǹkan èlò wà, nǹkan èlò ní mẹ́rin wà láti lè béèrè ìbéèrè. Ọ̀pẹ̀lẹ̀, agbígbá, ebere, ẹ̀rìndínlógún àti ike Ifá. Ike Ifá yẹn ni wọ́n ń pè ní Ifá. Ṣùgbọ́n ike Ifá, nǹkan tó bá ti sọ àtòdì ọ̀run ló ti ṣe kíni ló ti sọ. Tó dẹ̀ jẹ́ wípé Ọ̀rúnmìlà fi máa ń ṣe atọ́nà káàkiri láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ni. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ yàtọ̀ láàrin ike Ifá àti Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dá yàtọ̀. Ẹlòmíì nígbà tó bá ti tẹ Ifá tó ti ní Ifá lé Ọ̀rúnmìlà ló ní sílé yẹn. Ọ̀rúnmìlà yàtọ̀ sí ike Ifá. Ohun ẹnu Ọ̀rúnmìlà àti nǹkan tí Ọ̀rúnmìlà bá fi ṣe atọ́nà láti béèrè láti fi tún ìgbésí ayé ọmọ aráyé ṣe Ifá jẹ. Àgbáyé ní kọ́ gbà mí o, Ifá mọ̀ gbà mí lágbàpá o, Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀ bá tèmi yẹ̀ wò. Alábòwò, alábòwò, gbénígbéní, láníláni, oríwò ṣàgìlà, ajábò láwo lódù, ọmọ àtìlẹ́ sanwó lókù. Ẹ̀yà tó kúrò àwọn ẹ̀ṣọ́ kan tó wà nínú ẹ̀. Ifá ọlọ́fin Oòduà làwọn máa bọ tó jẹ́ Ifá ọ̀rẹ́. A máa bọ àpèrè Oòduà tó jẹ́ ti Olúfẹ̀. Ó yàtọ̀ Ifá tẹ́lẹ̀ yìí ká ń bọ níjọ́ Sátidé yẹn òun ṣe Ifá ọ̀rẹ́. Tó ti yé bẹ́ẹ̀ yẹn. Ifá ọ̀rẹ́ làwọn máa bọ ká tó bọ Ifá. Orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀ bá tèmi yẹ̀ wò. Àgbáyé ní kọ́ gbà mí o. Ọ̀gẹ̀dẹ̀ ilé àkùrà, ọ̀gẹ̀dẹ̀ ilé àkùrà, adéyẹyẹ ọ̀gẹ̀dẹ̀ ibi ọ̀la ló kù. Ifá tó jáde lọ́dún yìí, Olúfagidi ló dẹ̀ fọ́ Oróṣù Ọ̀ṣà, Ifágidi Oróṣù Onísìn. Ifágidi ni Ifá tó jáde lọ́dún yìí. Ifá ní kí gbogbo wa múra, Olúfẹ̀ múra, àwọn
kẹ́níjàre orílẹ̀-èdè náà ṣe kí ni kó múra àwọn kan máa dínà ọ̀tẹ̀ láti dá iṣẹ́ wọn rú Ifá nìkan múra dáadáa Ifá dẹ̀ nìkan bọ orí dáadáa wọ́n máa bọ Ṣàngó wọ́n dẹ̀ máa bọ Ọ̀rànfẹ̀ dáadáa.